gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ òyìnbó ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sọ̀yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Kamari, má sọ̀yìnbó ń bí. Kamari, mama sọ̀yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Má Sọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dáhùn ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ dẹ̀ mọ òǹkà yín dáadáa. Kí ló bá kù? Kọ́ máa gbówó lọ. Tó bá ṣe pé ẹ ṣe àwọn ìbéèrè díẹ̀, kẹ́ wà níbi irú ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ lẹ́yìn ètò tẹ́ ẹ̀ fi èdè míì kún èdè Yorùbá, a máa fún yín nílọ́po owó lọ́nà 2. Ìyẹn dáa. Bẹ́ẹ̀ ni tó bá ṣe pé ẹ ṣe àmúlùmálà èdè o, kẹ́ wá wà ní ẹgbẹ̀rún 10, a ní kẹ́ máa mówó lọ, kẹ́ máa mú lọ. Ìyẹn náà dáa. Tẹ́ bá sọ pé rárá mo fẹ́ dáhùn ìbéèrè mi tó kù lẹ́ o, tẹ́ bá ṣe ń dáhùn wọn tẹ́ ń gbà wọn, owó yín á máa gbé pẹ́ẹ́lí lọ sókè. Ìyẹn náà tún dáa. Bẹ́ẹ̀ ni nǹkan tó tún dùn ni wípé iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n ń pè ní Remimatics Auto, wọ́n ń ta ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì lóríṣiríṣi. Wọ́n ti ní ẹni tó bá ti ṣètò yìí tó wà ní ẹgbẹ̀rún kan síbẹ̀ kó dúró digbí lẹ́yìn ètò, a máa fún ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn ti wà ní sàkání mi o, kẹ́ẹ̀kọ́ dúró pa níbí kẹ́ máa gbé lọ. Ìyẹn náà tún dáa. Ó dáa, kí ló kọ yín? Orúkọ tèmi ni arákùnrin Lọ́tùn Olúwabùkọ́lá. Lọ́tùn Olúwabùkọ́lá. Lọ́tùn Olúwabùkọ́lá. Ọ̀tún lọ́jọ́ ń yọ. Ọ̀tún lọ́jọ́ yọ. Ọ̀tún lòrùn rọ̀. Láti bo lẹ ti wá? Mo jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà. Iléṣà ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibo lẹ ń gbé? Mo ń gbé ní ìlú aláwọ̀ funfun. Ibo ni ìlú aláwọ̀ dúdú? Òkè Òkun. Ibo ni ìsàlẹ̀ Òkun? Ẹ dárúkọ ibẹ̀, orúkọ ìlú ni a lè mú yín sí. Orúkọ ìlú yẹn òyìnbó náà ti fi ṣe. Orúkọ ìlú ni. Bá mi yọ bọ̀ tí wọn. Ọkọ̀ ti lọ. Ó yá, owó sì kì í síbẹ̀ o. Ó kì í síbẹ̀. Ó kì í síbẹ̀. Mo kàn mọ̀ wípé ibi tí mo ti wá ilẹ̀ òkun ni. Ilẹ̀ òkun. Ilẹ̀ aláwọ̀ funfun. Kí lorúkọ ẹ̀? Olóòtú ó pàkásọ. Ẹ sọ orúkọ ẹ̀. Òyìnbó náà fi ṣe. Ẹ sọ. Ẹ fẹ́ sọ. Má sọ òyìnbó láwà. Má sọ òyìnbó láwà. Ó dáa. Ó tọ́dún mélòó lẹ ti lọ sí ìlú aláwọ̀ funfun yìí? A ti máa ń lé bí ọdún 8. Ọdún 8? Níbo lẹ ń gbé kẹ́ tó lọ sí ìlú aláwọ̀ funfun? Mo ń gbé ní ilẹ̀ Ìgbò. Kẹ́ tó lọ sí ìlú aláwọ̀ funfun? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹni bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Olóòtú. Ó dáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbí. Iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe? A lọ ka ìwé láti ìwé ètò ìṣúná owó. Mo tún ka ìwé lọ́pọ̀. Mo tún ka ìwé àwọn tó ń tọ́jú aláìsàn lọ́wọ́lọ́wọ́. Ètò ìṣúná. Ètò ìṣúná yẹn mo ti kà sẹ́yìn. Lẹ kà sẹ́yìn. Ìyẹn lẹ fi ń ṣiṣẹ́ ṣe. Ẹ wá tí wọ́n á lọ sí ilé ìwé láti máa tọ́jú àwọn aláìsàn. Láti tọ́jú àwọn aláìsàn. Ẹ fẹ́ di olùwòsàn. Bẹ́ẹ̀ni. Ó dà bẹ́ẹ̀.
owó sì kì í síbẹ̀. ok òun làgùn. ẹ̀ ń làgùn èmi gan ó dùn mí. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ igi ní ń bẹ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀dù ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni ó wà láti fi owó ránṣẹ́ láti UK, US, Spain, Italy, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n pẹ̀lú Prone ó kọjá fífi owó ránṣẹ́ lásán o ìrírí ni. nǹkan tí mò ń sọ ni wípé pẹ̀lú Prone o lè jẹ ẹ̀bùn lóríṣiríṣi bíi ìwé ìrìnnà, ìwé ìrajà tá a ti sanwó fún àti ààyè láti wà pẹ̀lú àwọn ọlọ́lá jùlọ káàkiri àgbáyé ní àwọn ibi tí ẹ ti lè ní ìrírí tó yáyì. kí lẹ wá nílò láti ṣe? kẹ́ ẹ gba Prone sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín bíi Play Store àti Apple Store. kẹ́ wá lo Masọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé. kẹ́ bẹ̀rẹ̀ sí í jẹmùlá Prone. pẹ̀lú Prone tẹ́wó kó o sì jẹ àǹfààní iyebíye. ẹ má ní mi ò sọ fún yín ó yá ẹ lọ ṣẹ̀rí ọ̀rọ̀ mi lénìí. pum. ìbéèrè kelo. òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 740. bẹ́ẹ̀ ni ló ti. ó yá. kí ni ọ̀rọ̀ Yorùbá fún desert. kí ni. inú aginjù ni. oúnjẹ tí wọ́n máa ń jẹ. rárá kì í ṣe yẹn kì í ṣe bí desert nìyẹn desert àbí nǹkan ọ̀nà ibi tẹ́ ń lọ yẹn ni kì í ṣe oúnjẹ. inú aginjù rere. ok oúnjẹ. ok. ẹ pẹ̀lẹ́ owó sì kì í síbẹ̀ téèyàn bá ṣe ọmọ nínàkúnà owó tó wà bí ó ṣe dókòwò àbí. oúnjẹ tí wọ́n máa ń jẹ. rárá o kì í ṣe oúnjẹ o. aginjù ọ̀nà aginjù yẹn ni kí ni. aginjù. ẹ ti gbọ́ aṣálẹ̀ rí. ọ̀nà ni aginjù nínú gbóréré. aṣálẹ̀ dúró filẹ̀ fún wọn. ẹ̀sìn wọn lójú. aṣálẹ̀. so ìyàtọ̀ wà láàrin aṣálẹ̀ àti aginjù. aginjù is forest. yóò fẹ́ ká fún wọn rí wọ́n yàtọ̀ síra mo mọ̀ ṣùgbọ́n mo mọ̀ ọ́ mọ̀ fún yín ni. ẹ̀sìn wọn lójú. ìbéèrè kelo. ẹ jẹ́ wo 774. mẹ́fà dín lógójì ó-lé-lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. kí ni 780? ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó dín mẹ́fà. kí ni ọ̀rọ̀ Yorùbá fún savannah? ọ̀rọ̀ yẹn jẹ́ ìpele nínú igbó. ìpele. bí igbó báyìí ó máa ń ní ìpele àbí. kí lẹ ṣe. olóòtú ó gbẹnu tán. ó gbẹnu tán. Domido. ẹ dúró o ṣé savannah lẹ fi àmì sí savannah. ó gbẹnu tán ni.
Savannah Domido ó tọ́jú ní ẹ mú àmì bẹ́ẹ̀. Mo múra yín wá ní lóṣù. Níbi Savannah ẹ mọ̀. Inú igbó tí omi wà. Tí èèyàn bá fẹ́ pẹja kó mú àwọ̀ àbí ìwọ̀ kó mú ìwọ̀ báyìí kó wá fi pẹja nínú igbó tí omi wà yẹn ibẹ̀ ni Savannah. Bá mi parí. Mo ṣe ọ̀dàn ọ̀dàn ọ̀dàn. Lóṣù ó gbẹnu tán. Ọ̀dàn Ọ̀dàn. ọ̀dàn ọ̀dàn ní Savannah. Ọ̀dàn. Dodo. Savannah Domido. Ó yá ìbéèrè kejì ẹ jẹ́ wò. 767. Kí ni 767 ní Yorùbá? Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ó lé méje. ó lé méje. Kí ni Yorùbá ń pè ní Igba. ìgbà? Igba. Ìgbà. Igba. Kì í ṣe ìgbà o. Igba is time àbí season. Ìgbà. Ìgbà jẹ́ nǹkan tí àwọn tó máa ń dẹ̀mú. Tó máa ń dẹ́mu. Bẹ́ẹ̀ni. Àwọn akọ̀pẹ. Bẹ́ẹ̀ni. Bí babaláwo bá jí arántí ọpọ́n fá bá kọ̀pẹ bá jí wọn ò ní fi ìgbà sẹ́yìn. Bí òṣèré bá lọ sóde wọ́n ṣèrántí àwọn akẹrin àgbèrìn kí eré wọn lè lárinrin ẹgbà. Ẹ̀yin òṣèré tí ń bẹ lóde àkókò yìí mo kí yín kí n tó mórí kan mo fìgbà fún ọ̀gá wọn. Lóòótọ́ àwọn tí wọ́n aṣọ aṣojú bí wọ́n pọ̀. Lórí 50,000. Wọ́n ń gbìyànjú. Owó sì kì síbẹ̀. Òkè. Lókè. Ó gbẹnu tán síbẹ̀. Ó gbẹnu tán. Àápín káríkárí tá a bá padà síbẹ̀. Ṣé rí o téèyàn bá ń ṣọmọ níyànkúnà eléyìí náà ṣe pín lẹ́rìn Nínú kan nìkan. bẹ́ẹ̀ ni. Ọ̀rìnléníẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ó lé ẹyọ kan. 450 ó yá kí ló sọ. Parí òwe Yorùbá yìí ara dòdò ní àràkún láṣọ gbági. Àràkún láṣọ gbági. Olóṣù. Àràkún láṣọ gbági aṣọ làárà lọ raṣọ. Kò séèyàn tó ṣe mọ̀ gbági nìbàdàn. Ẹ mọ̀. Lábẹ́ bíríjì. Bá mi yọ bíríjì yẹn. Afárá. Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni. Bá mi yọ sàyẹ. Mo ní bẹ́ẹ̀ni. Mo gbin ni. Ẹ gbin ní sàáfi jáde. No, mo gbin mo ní bẹ́ẹ̀ni. Bá mi yọ no yẹn. Ṣé o máa jẹ́ kí n padà sílé ṣá? Ó dẹ̀ ń dùn mí ṣá. Ó gbóná. Ó ń dùn mí. Ẹ jọ̀ọ́ ẹ má kọjá ìbímọ. Ẹ gbà yòókù. Àràkún láṣọ tẹ́ bá dé gbági. Aṣọ ni wọ́n ń tà ń bẹ̀. Kò séèyàn tó ń rìn òwò lọ ra aṣọ. Tí ò bá kì í ṣe alágànná o. Kò séèyàn tó máa rìn òwò tó máa lọ ra aṣọ. Èèyàn máa wọ aṣọ láti lọ ra aṣọ. Wọ́n wá ní àràkún láṣọ ń gbági. Aṣọ làá wọ̀ lọ raṣọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Mẹ́tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Dòdòdò. Àdápé. Dòmímí nìyẹn. Dòdòdò. Àdàpé. Dòdòmí nìyẹn. Dòdòdò. Àdàpé. Àdàpé. Dòdòdò. Lójú ẹ̀. Ó dójú ẹ̀. Ó dóbi ológun pé sà. Àdàpé. Àbí kò rí dé. Wọ́n gbé wá. Wọ́n gbé wá. Èé o. Àdàpé. Bí sílébù Yorùbá. Sílébù ni ègé ọ̀rọ̀ tí èmi ń gbé jáde láìkọ ṣoṣo láìsí ìdíwọ́ tí ń tinú
ẹ̀dọ̀fóró bọ̀. Àdàpè. Àdàpè. Wọ́n dàpè ni. Bẹ́ẹ̀ ni wọ́n dàpè. Náà mo fẹ́ ṣe bẹ̀rẹ̀ láti ibi sílébù. Dà pè sílébù 3 ló ní. Olójú bá kẹrin mi lọ́wọ́ díẹ̀ kí n lè. Àdàpè bí àpẹẹrẹ tó jẹ́ ọ̀nà míì láti lè sọ nǹkan. Kí ni àdàpè ẹ̀? Bí àkànlò èdè. Bí àkànlò èdè. Yà fún wọn. Ó sì kì í síbẹ̀. Gidi téèyàn bá kí n ṣọmọ onínàkúnà. Eléyìí ó sì kì í. Ó sì ṣe dókòwò báwọn tó ń ta wòsíwòsí. Bẹ́ẹ̀ni. Ìkẹtàdínlọ́gbọ̀n ó lé. Irinwó àbí. Ó lé ní irinwó. 427. Ǹda. Okòólénírínwó-lé-méje. Okòólénírínwó-lé-méje. Parí òwe yìí. Àjànàkú àjànàkú ò léèkàn. Àjànàkú ò léèkàn. Kí ni èèkàn? Iṣẹ́ lògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí àbá rẹ́ni fẹ̀yìntì. Bí ọ̀lẹ làá rí. Bí àrá rẹ́ni gbẹ́kẹ̀lé. Àtẹramọ́ṣẹ́ ni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́. Bàbá rẹ̀ lè lẹ́ṣin léèkàn. Tí o bá gbójúlé wọn. Tó bá gbójúlé wọn. Kò tẹ́tọ́ mo sọ fún wọn. N ò bá fara ṣiṣẹ́ fún kì í lè tọ́jọ́. Wọn bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá ni iye kan. Bí ayé fẹ́ ọ lẹ́ni tó bá lówó lọ́wọ́ ìwọ̀n afẹ́ tó dọ̀la. Tó bá wà nípò àtàtà ayé á fi ọ sí tẹ̀ríntẹ̀rín. Ẹ kò dẹni tí ń rágó kó wá ìfẹ́ ayé sí yín mú sí ọ. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Múra kí o kọ dáradára. Tó bá rí ọ̀pọ̀ èèyàn tó ń fẹ̀kọ́ ṣẹ̀rínrín dákun má ṣe fara lé wé wọn. Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́. Ọjọ́ ń lọ bàbá jí fi ọdún jọ. Ó yá. Èèkàn. Bàbá rẹ̀ lè lẹ́ṣin léèkàn. Èèkàn. Èèkàn níbi tí wọ́n máa ń so ẹṣin mọ́lẹ̀ sí, níbi tí wọ́n ń kó ẹṣin sí, òun ni èèkàn. Àjànàkú ò léèkàn. Kí ni àjànàkú? Ẹni tó gbajúmọ̀ tó lówó lọ́wọ́. Kí ni àjànàkú? Jójójójó. Akíkanjú. Kí ni àjànàkú? Ẹranko làjànàkú. Tó bá ní àjànàkú kọjá amórí ìkọfìrí tá a bá rérin ká sọ pa rérin. Àjànàkú lè rin. Tó bá ní àjànàkú ò léèkàn. Wọ́n ń gbìyànjú láti sọ pé erin ò léèkàn. Erin ò níbi tó máa ń so mọ́lẹ̀ sí bí ẹṣin. Àjànàkú ò léèkàn. Ẹ parí òwe yẹn. Erin ò níbi tó máa ń so mọ́. Ọba tí ó máa mérin so ò tí ì jẹ. Ọba tí ó mérin so kò tí ì jẹ. Báwo la ṣe lè lo òwe yẹn? Ọ̀nà wo la lè gbà lò? Àjànàkú ò léèkàn. Ọba tí ó mérin so kò tí ì jẹ. Kò sẹ́ni tó lè dọwọ́ bo ògo oòrùn. Ó máa yọ ṣáá ni. Kò sẹ́ni tó lè dọwọ́ bo ògo òṣùpá. Ìmọ́lẹ̀ àtànmọ́lẹ̀. Kò jọra wọn. Kò jọra wọn. Kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn. Láyé lọ́run kò jọra wọn. Kò má jọ láké kò jọ lóko. Láyé kò jọra wọn. Mo bá ọ̀rọ̀ bù wọn. Ìrọ̀rùn ló bá dé o. Gbogbo jíjẹ mímu. Ìrọ̀rùn ló bá dé. Wọ́n dẹ̀ rọ́gbọ́n dá sí. Màlá, ó yá. Mẹ́tàdínní. Ṣé lè lẹ́ sọ? 777. Ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin dín mẹ́ta. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin dín mẹ́ta.
kí ni ọ̀rọ̀ Yorùbá fún walnut. Haúsá? Hausa àbí àsálà. Hausa àbí àsálà. Ó dáa ẹ jẹ́ nǹkan tó. Ó sì kì í síbẹ̀. Owó sì kì í síbẹ̀. Okay. Màá lè gbé sínú agbádá nù. Okay. Ó yẹ kó gbà. Ẹni yù sí. Mi sọ bẹ́ẹ̀ o. Ẹ sọ kí ni? Mi sọ. Ó dáa mo ti wá. Ẹ jẹ́ o. 715 kí ni 700? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé. Ó lé ní márùndínlógún. Bẹ́ẹ̀ ni. Kí ni orúkọ ewé tí a fi ń wúyè fún ènìyàn tí ó bá fẹ́ jẹ oyè tàbí ọba ní ilẹ̀ Yorùbá? ewé yèyè. Ewé yèyè ló máa mú jẹ́ kán yè. Lójú ẹni sọ̀rọ̀. Ẹ mú. Mo fẹ́ kàn gbé wá nìyẹn lóṣù. Ìbọn ti ń gbé bọ̀. Owó inú ọ̀rá o wọ́n ń gbé bọ̀. Olúwa èyí kan ló wúyè. Ẹ mọ̀ àmì yọ ewé àkókò. Ó jìnnà. Ẹ mọ̀ àkókò. Ewé àkókò. Àkókò. Ewé àkókò ló fi ń wúyè. Ló máa fi sí ibi wàá tó fi síbí. Ewé àkókò ni. Ẹ jẹ́ o 668. Ọ̀tàlélẹ́gbẹ̀ta ó lé mẹ́jọ. Ó lé mẹ́jọ àbí? Bẹ́ẹ̀ ni olóòtú. Wọ́n sọ yẹ. Mo ní bẹ́ẹ̀ ni olóòtú. Mo gbọ́ o. Mo ní bẹ́ẹ̀ ni olóòtú. Mi ò ní yọ ṣùgbọ́n ṣé ẹ wọ̀ kọ́ ẹ sọ. Níbi Mi ò ní yọ ṣé ẹ sọ. Ṣé ẹ wọ̀ kọ́ ẹ sọ. Èmi gbájúmọ́ nǹkan tí mo mọ̀ pé mo. Ó yá. Dárúkọ ìlú márùndínlógún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Márùndínlógún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléṣà. Ìpẹ̀tùjẹ̀ṣà. Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ìpẹ̀tùmodù. Ìláṣẹ̀. Ìláṣẹ̀. Yé àyẹn bá mi yọ yé àyẹn. Mo ní Ìláṣẹ̀. Ẹ ní yé à mo gbọ́. Ìṣẹ́yìn lọ́yọ̀ọ́. Ìláṣẹ̀. Bá mi yọ òkè yẹn. Ọ̀ṣun. Àkàrà òṣù ṣe máa ń jẹ àkàrà òṣù ó di 5. Bẹ́ẹ̀ ni olóòtú. Ó di 7. Ẹ lè lọ sí ọ̀dọ̀ lẹ́yìn Òṣogbo. Ìkìrun. Ó dá ẹ dárúkọ 10. Ìlú gómìnà tẹ́lẹ̀. Ẹdẹ ìlú gómìnà tẹ́lẹ̀ ńkọ́. Olókè méjì takọtabo. Ẹ̀sà òkè. Ẹ̀sà odò. Iṣẹ́ ẹ̀sà odò wà. Bẹ́ẹ̀ ni olóòtú. Ẹ̀sà òkè, ẹ̀sà odò. Ẹ̀sà òkè ní ti bàbá Bọ́lá Ìgè àbí? Ẹ̀sà odò wà. Ẹ̀sà òkè. Ó ti pé. Ìrágbìjí ni gómìnà tẹ́lẹ̀ ti wá. Àbí bá mi yọ náà yẹn. Ẹgbẹ̀rún 10 ti wà ń bí o. Ṣé sì fẹ́ dá ìbéèrè yín tó kù? Olóòtú ẹ jẹ́ ká parí ẹ̀. Ó ti tán náà. Ó dáa.
mẹ́wàá lé ní irinwó. Irinwó. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún Garlic. Àìgbọ́fà làwọn òkèdè kù lè kọ̀wé sẹ́ o, Ifá kan ò sí ní para. Àfẹ́ni tó bá ṣiṣẹ́ Ifá kan ò sí ní para, èsì ní para. Mami yọ. Ẹ mọ̀. Mido, ayu. Ayù? Wọ́n pè é. Ayù. Mi ò gbọ́ rí. Òjítà ìfowó àbí náà ni. Tọ́. Ẹgbẹ̀rún 5. Adé ẹ̀bù fún yí. Ó yẹ kan. Olóòtú ó sì kì síbẹ̀. Ó sì kì. Ok. Téèyàn bá kì í ṣọmọ nínú ọkùnrin. Nǹkan yín ni o. Nǹkan yín ni. Nǹkan yín ni. Kí ló fẹ́ sọ yẹn? Mo ní nǹkan yín ni. Wá kúrò dé. Eléyìí fún omi kẹfì momi ìwé náà wà ń bẹ̀ fún yín láti lò. Ẹ ṣé gan ni o tẹ́ wá sí orí ètò láti Canada. Láti London. Àti parí ètò. Ó dáa, ibi tó ọba ṣe àtiwá ẹwọ gbégbé ìṣe orílẹ̀-èdè Nàìjíríà lẹ ti wá ẹ fẹ́ sọ ẹ máa délé láyọ̀ lágbára Ọlọ́run àdélé bá rí o àrìnà kórè àkóyà ibi láṣẹ Èdùmàrè ẹ dẹ̀ máa kéré kó délé o níṣe tẹ́ bá ti lọ náà ẹ máa rántí lé kẹ́ máa rántí àwọn tó wà níbí àwa tá a wà ń bí àwọn ọ̀dọ́ wà níbí nísìnyí tó jẹ́ wípé wọ́n nílò ìrànlọ́wọ́ kì í ṣe pé kẹ́ máa fún owó ṣùgbọ́n àwọn ó jẹ́ èèyàn 2 àbí 3 tí ó ní nǹkan ṣe dé mo fẹ́ tọ́ ẹ ní ilé ẹ̀kọ́ mo fẹ́ tọ́ ẹ ní nígbà tí tẹ́ bá ṣe 2 3 tí ẹlòmíì tún ṣe 2 3 tẹ́lòmíì tún ṣe 2 3 ẹ rí i pé gbogbo ẹ̀ á máa kóra jọ àwọn èèyàn á máa kúrò ní láti máa ṣe jàǹdùkú torí àwọn ọmọ tí a bá tọ́ báyìí tó bá dọ̀là àwọn ni ò ní jẹ́ ká sùn lóru àwọn là máa bẹ̀rù owó tá a lè fi tọ́ wọn yẹn làwa máa dọ̀bálẹ̀ sọ pé máa kó lọ fẹ̀mí mi lẹ̀ máa kó lọ ṣùgbọ́n ó tọ́ bójéèyàn kan bójéèyàn 2 lẹ rí wípé agbára ká kẹ́ ṣe fún wọn kẹ́ tọ́ wọn nílé ẹ̀kọ́ kẹ́ dẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn láti lè jẹ́ kí wọ́n lè máa gbé pẹ́lí ní gbogbo nǹkan tó bá ṣe Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe ń ràn yín lọ́wọ́ Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ ọ̀nà àtúbọ̀ máa là fún yín o gbogbo nǹkan á máa lọ dáadáa fún yín ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ kí a ṣe ètò lénìí lẹ́yìn Ọlọ́run tún ni ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ wọ́n ń wo owó tán jẹ tí ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́wọ́ wa lórí ètò yìí ẹ jẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ́ fi wò wá ní sáà yìí Ọlálékan lè orúkọ mi Fábílọ́lá èjì ọba ní mí ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà orin arígbédi sàn ọ̀dọ̀fín rọkọ arígbédi ọrọ̀ ọ̀dọ̀fín bọ̀ àlédè jí ọba kọ́lọ́ dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lá. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ma sẹ́yìn bo, ma ṣe sẹ́yìn bo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Ma sẹ́yìn bo.